Salamu alaikum o, Ajia Mariam o, wa rahmatulahi wa barakatuhu. Òní lọ́jọ́ bí rẹ, ọmọ Bọ́lájí òjíire bí mo ló jíire. Àti dájọ́ òní ọjọ́ ti pé o, àti dàgbà ìgbà pé òní lọ́jọ́ bí rẹ, kò má ní dọjọ́ ẹkún mọ́ lọ́wọ́ láṣẹ Lédùmarè ọba. Ó ti wá fojú bọ́dún o, mo pé kojú rẹ ó mọ ríre ni. Àríkẹ́ adé ọmọ alálùbáríkà ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ègbín. Àwòtún obìnrin ni bọ́rọ́kọ́tọ́ ọmọlẹ́wà o, arẹwà lóbìnrin ni. Mo pé okú ọdún tuntun, okú ìgbà tuntun, okú ara ọ̀tun. Ìwọ wà ní fọdún eléyìí ṣàṣemọ́. Bíjà imú ọmọ bàbá Fatima ní ìkẹ́ Ọlọ́run àti ọlọ́lọ́run kó máa bá òjíṣẹ́ Ọlọ́run ọba. Ìwọ wà ní fojú sunkún ara rẹ̀. Mo pé bó ṣe ń lé lọ́dún kan lónìí, kiri ayọ̀ rẹ kó mọ́ lékún ni. Ìwọ ò ní fọjọ́ lọ́jọ́ lọ, ò ní kú ní rèwerèwe. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrú. COBJ collection náà ni mò ń ké sí lọ́wọ́ o. Bó bá ṣọdún èyí, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Inshallah bí Kudratillahi, wàá dàgbà wàá dògbó ni. Ò ní bá wọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba. COBJ collection náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ rajà lábùtì gbàlódé, bó jẹ́ tọ́pù ni àbí jíǹsì o, bó ṣe dúvé àti kọ́tìnì ni, ẹ mọ́ bọ́ lọ́dọ̀ BJ collection o. Òdú ni wọ́n kú ìṣàìmọ̀ fólókó wa. Wàá dàgbà o, wàá bẹ́gbẹ́ pé wàá lálùyọ ni. Kórí wá jẹ́ ògbó bí olúgbógbó tí gbó, wàá gbó bí olúgbógbó tí ń gbò ni. Ìwọ wà ní fọdún eléyìí ṣàṣemọ́ lọ́lọ́run ọba. Ìlọ́wádìílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan. Modakeke ilé sánilé o, mo fẹ́ bọ́ délé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ilé ọ̀hún dùn jóyin lọ ní Modakeke lé o. Ìlọ́wádìílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Bébí wọn lọ máa rógún máa sá, ọmọ agbébọn ìbọn ogun ni wọ́n ń porí kílé àwọn bàbá rẹ̀. Ọmọ akọ̀ráyé o, bébí wọ́n lọ́mọ ẹyẹ yẹmi sí, ìwọ lọ́mọ ẹyẹ pọ́nlé. Èèyàn tó bá di tẹ́yẹ lẹ́yìn lójú jẹ ní Modakeke lé o. Sábà Daniel ló fún Modakeke ló ti wá. Bébí wọ́n lọ́mọ ẹyẹ akọ̀rí àdàbà tí ń fọhùn bí ènìyàn ní Modakeke lé o. Bá méjì akọ ẹ̀bá jámọ̀ ọkọ̀ ìtẹ́yẹ oko ní àmọ́ ọkọ̀ lọ. Ó kú oríire ọ̀rẹ́ mi Mariam o. Bébí wọ́n lọ́mọ odò kan tí wọ́n ń pè lágbára ní Modakeke lé o. Ó ti wá ṣọdún èyí, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé o. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan yé wí kí ọlá tẹ̀ kan, jẹ́ ó mọ̀ yé wọ́n wípé Adésínà lèmi ń jẹ́. Àbíbùláì tára ìfẹ́ ni Akanni Akewi Agbaye lórúkọ tèmi.